case going on? Why is Oriyomi so deeply involved in the case? Why don't Oriyomi? Ẹni tó yẹ kán mú òun lẹni tó organize the program tẹ́ bá máa fẹ́ ṣu ní kẹ́ tú wá ṣu sórí show mi yìí. Oriyomi, Ọlọ́run má jẹ́ arìnrìn fẹsẹ̀ sí, òun lọ̀rọ̀ Oriyomi. Ọlọ́run má jẹ́ arìnrìn fẹsẹ̀ sí. Òun ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀ because wọn ò lè gbéṣẹ́ lọ fún CNN pé kí CNN bá wọn advertise nǹkan kí nǹkan wá ṣẹlẹ̀ ńbẹ̀ kan wá mú CNN. Ṣó ti yé yín? The only person tí mo feel fún níbi kíní stampede in Ìbàdàn yẹn is Oriyomi. Outside Oriyomi, every other person kọ́lọ́pàá kó everybody. Ẹ wá gbá orí mọ́lẹ̀ lórí show mi. Olúṣọlá, I greeted you. I greeted you, Olúṣọwọ́ ẹ̀yẹ. I said happy Merry Christmas. Àmì o, àmì. Àwa náà ní ṣe oore ṣe. Oriyomi nìkan ni mo feel fún ní case yẹn. Honestly, Oriyomi, because Oriyomi wọn ò lè gbé show fún, wọn ò lè gbé advertisement fún Oriyomi. Kan wá fún CNN, sorry. Kan lọ gbé program fún CNN pé help us to advertise and all that. I still don't understand why they arrested him. Ṣó ti yé yín? I don't understand why he is arrested and is being prosecuted lórí case yìí. He's not the organizer of the program. He is the only one. Mi ò ráyè farabalẹ̀ ṣe show ni torí holiday tí mo wà. Ronke Ashimolowo, are you related to Ashimolowo? Limania Cargo, how are you? Taiwo Lagunju, Merry Christmas. Compliments. Yemisi G. Kelly. Aunty Yemisi, I see you, ma. Mala Olu, Ekrole. Ori ma koyo, because something is not right here. Something is not right. Ìyẹn ni mo fẹ́ ṣe lánàá, but wọ́n jẹ́ ráyè ṣe show lánàá yẹn. Wọ́n ti ní no show until tí n bá padà dé. Wọ́n ní no show fún mi. So I could not finish my show yesterday when I was streaming Mama Naomi's video when she was crying or wailing or whatever, and she was saying that is Omo kan show. And I said, Omo yoku nkan won show me enyo kankan. Tekule we say, how are you? Thank you, Ahmed Tijani. You know, my question, what I wanted to ask that yesterday was, why is Oriyomi involved so deeply? Kò yẹ kán gbé Oriyomi. Oriyomi is not the organizer of the program. Yes, they can ask him to be a witness in that program. He can be a witness as in he saw everything happening. He was part of it. If I was after Oriyomi, I will not post the video where I saw him carrying a baby. I purposely posted that video for people to see the role he played in trying to rescue children in that video. Timba fewa shagaga begeni emi oni post here. But I posted it and said, Oriyomi, I said, look at Oriyomi where he was trying to rescue children in that video. And I was asking questions, logical questions that any normal person will ask. And I stand on that. Emi oni so wipe tore eyan kan je favorite eyan kan. I will not do that. Somebody is somebody's favorite and blah, blah, blah. Ko kwaye, ko komi. And I'm not, look, Emi, what favor from any one of you? I keep saying this. It's somebody that is looking for favor, begging for followers, begging for this, that want to talk to favor you. I'm not it for that. Even if you are close to me, I've had to block somebody close to me on this, my page. Somebody very, very close. More because this is a public issue that every one of us is talking about. If you now make it a private and personal issue, Toba Manimilara don't page me, I'll block you. Because number one, I don't know you. Number two, I'm not talking about you. Ìwọ tó rí ẹ bá wá gbálẹ̀ tó bá wá mú fídíò tó nítorí pé wọ́n sọ̀rọ̀ o lè ṣe analysis ti ẹ o lè ṣe analysis ti ẹ pé okay tó bá tẹ̀lé èèyàn kan máa sọ tó máa result in insult and abuse. It shows your level of education. Your education is useless when you cannot analyze something, a public issue, without insulting other bloggers. You will never see me carry people's blog, other bloggers' show and be abusing their full opinion. Your level of education, your level of exposure, your level of intelligence is shown the way you talk. This is a public issue that anytime this is a public issue where when something happened in a normal country, every blogger in this America will carry the show and analyze and talk about it
And you will never see another blogger carry their show and be accused, insulting them, abusing them. No, something has happened. Kilo Shele, how did it happen? What was the fault of everybody involved in this case? The only person involved in this case that is not supposed to be arrested is Oriyomi. Mo wà lọ́lídé when everything was starting, so I couldn't do anything. That why are they arresting Oriyomi? Why was Oriyomi arrested? Oriyomi was given a job of advertisements. What is his own sin? Kí lẹ ṣe Oriyomi nínú case yìí? He only did his job by advertising. This lady went to one of the ministry in Ibadan to go and tell them he wanted to do this program. Kí ló dé tí wọ́n béèrè? Ara wọn lele yẹn ní sùúrù. Kí ló dé tí wọ́n béèrè pé èèyàn mélòó ló máa wà ńbẹ̀? Àwọn tó pa tí àwọn wọn tí wọ́n kú wọ́n ṣèyàn. Àbí? Yeah, they have the right to arrest the principal, area girl. That principal is supposed to be arrested for real, for real. Number one, I don't know about Ibadan. For Lagos State, you cannot use public school for programs. Wọ́n ti sọ fún wọn, most of these principal, wọ́n máa ń gba owó, wọ́n á fi àyè sílẹ̀. How can you leave your school pé wọ́n fẹ́ fi ṣe program? Wọ́n fẹ́ fi ṣe program 15 kí náà porúkọ ẹ̀ 5,000 people. That was wrong. So they need to investigate that principal too. They need to investigate that principal too. Tó fi lè fàyè gbarú nǹkan bẹ́ẹ̀ yẹn. Oh, kí ló mú Oriyomi fún? It's just like CNN. Kí CNN gbé program lọ fún yàn. Àmì kan gbé program lọ fún CNN. Kí CNN ṣiṣẹ́. The only question I ask is that Oriyomi Obama lọ sí program yẹn. He has no business there. Ọlọ́run má jẹ́ ká rógun àkóbá. Ìwọ tó mọ̀ wípé Oriyomi tó mọ̀ wípé òun bá government fa wàhálà. He has to tread carefully. Ọ̀rọ̀ kìíní ò tí kúrò lẹ̀. What's this guy's name? Bọ̀bọ̀ tó ti mẹ́rin tó nípa pé wọ́n pààyàn sí hòtẹ́ẹ̀lì yẹn. Adé something. Kí lorúkọ man yẹn? That case is still there. Tẹ̀yìn fà. Tẹ̀ tí ìrìyànjú. So irú yẹn wà ńbẹ̀. So Oriyomi should have tread carefully. Kò bá má bá wọn dá sí. Wọ́n ti wá advertise lọ́dún ẹ̀. Kò kún ẹ́. Ẹ̀kọ́ lélẹ̀ fún àwọn tó bá Adedoyin's case. Oriyomi nìkan làánú mi ṣe nínú gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Because wọ́n gba advert fún ni. Tí ò bá sí, if there's no other thing involved, kí ló arrest Oriyomi fún? Àwọn tó lọ bá ministry tí ó lọ bá, wọn ò arrest anybody níbẹ̀. Wípé lady yìí wá bá yín. Ó sọ fún yín pé òun fẹ́ ṣe nǹkan. Kàn interview àwọn yẹn náà, kàn béèrè question. Pé kí ná ṣe sí. Wọn ò sọ nǹkankan, wọn ò gbé lọ bá wọn yẹn. Principal deserve kan arrest òun. Organizer náà dé deserve kan arrest ẹ̀. Organizer náà deserve. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gan lórí page ni kẹ́ wá gan. It is my own opinion. You can see 9, I am seeing 6. Ọmọ làwọn tó kú, 35 children. More than 35. 35 náà sọ fún wa, but wọ́n ju 35 lọ. Then another question tí mò ń béèrè. The video where they said àwọn ọmọ tí ń ju ọmọ. I have been preparing for my holiday when this thing happened, so I could not really settle down to really talk. Ọmọ tó dé, ọmọ tó stop me. I was asking another question. Òun náà ni mo sọ pé Oriyomi Obama lọ sí venue yẹn. Venue tó lọ náà, tó tún wá lọ, kò bá má jáde fún interview. Ara àwọn errors tí a gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ ńbẹ̀ nìyẹn. The only person tí mo feel fún is Oriyomi. Any other person kọ́lọ́pàá kó wọn. I stand on that. Tẹ́ bá fẹ́ gan ni kẹ́kọ̀ọ́. Somebody has to take responsibility. The only person tí ó jẹ́ kó jẹ ìyà nínú ọ̀rọ̀ yìí. Wọ́n lè question Oriyomi, wọ́n lè béèrè question lọ́wọ́ ẹ̀. Ṣé bí prophet ní lady yìí pé rẹ̀? Kí lélé tí ò rí pé nǹkan máa ṣẹlẹ̀? She's a prophet for a reason.
Àwọn tó kú yẹn ẹ sọ wípé tí wọ́n ti gbé àbí because ọmọ aláìlénìyàn ni wọ́n. And I'm asking a particular question. Mo ní they said there was a picture pé wọ́n ju ọmọ. Mo ní gbogbo àwọn tó bá ju ọmọ wọn if they can identify them kó lọ arrest àwọn yẹn náà. Gbogbo àwọn parents tó bá lè rí nínú fídíò mo ní ẹ jẹ́ kí fídíò yẹn surface online. Ẹ ju fídíò bí tó ti ń ju ọmọ síta for a reason so they can hold them responsible too. They can hold all those parents responsible. Bó ṣe ṣe nílùú yìí nìyẹn. Gbogbo àwọn tó bá ṣerú ẹ̀wọ̀n tó láti tọ́ ọmọ yẹ kó gbọmọ lọ́wọ́ wọn ni. Ẹni tó bá lè ju ọmọ odidi ọmọ òkókó ọmọ ọdún kan ọmọ ọdún méjì tọ́nà jù wọ́n. Ẹ jẹ́ kí fídíò yẹn surface online. Ẹ jẹ́ kó surface online. Tó bá surface online, wọ́n á lè gbé àwọn ìyá àwọn ọmọ yẹn náà. Mi ò mọ Naomi ò ṣẹ̀ mí, kò mi ò mọ̀ rí. Tó bá jẹ́ ẹlòmíì bí ṣe máa sọ náà ni mo ṣe máa sọ yìí. Tó bá jẹ́ ẹlòmíì. Tó bá jẹ́ ẹlòmíì bí ṣe máa sọ ni mo ṣe máa sọ. Mi ò mọ̀ rí, kò ṣẹ̀ mí, ẹgbẹ́ ọmọ mi ni tí n bá tètè bímọ. Ṣùgbọ́n ṣé nǹkan tó ṣẹlẹ̀ ṣó right? No. Kí ló pe 5,000 fún tó tún wá lọ announce ẹ̀ nílùú tó mọ̀ pé bí ti ń pa àwọn èèyàn. Àwọn míì ti ṣe now. Anyone arrest anybody ní Anambra, ẹ lọ wo ẹ̀ka news, wọ́n announce. Gbogbo bí tẹ́ bá ti rí pé fídíò wọ́n ju ọmọ ẹ jù síta. Ẹni wọ́n ju ọmọ mi ò jiyàn. Ibi tán bá ti ju ọmọ ẹ jù síta. Ẹ jù síta. Ẹ jẹ́ kó rí ibi tán ti ju ọmọ. Kó lè arrest àwọn parents wọn náà. Parents tó ju ọmọ. Èmi ò blame wọn pé wọ́n ṣe lọ. Èèyàn ló pèrò sọ́kọ̀ tí wọ́n fi gbéra wọn. Wọn ò bá dé lọ ní èdè tó. Kán lọ ní 2 days tó. Wọn ò bá lọ ní 2 days tó. Kán lọ ní 3 days tó. Èèyàn ló pèrò sọ́kọ̀ wípé kán máa bọ̀. Nígbà tẹ́ ń blame wọn, ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ ẹni tó fáwọn èèyàn ní invitation card fún party. Ẹ bá mi forí gbé báyìí o. You give people invitation for party. You said they should be coming for party. Right? They now come to party. Party tán ti wá ṣe nǹkan yẹn. O ṣe dáadáa, o sì kí ọ̀kan dáadáa. Àwọn èèyàn wá jẹun, wọ́n wá kú. Ẹjọ́ ta náà máa gbé. That's the only way I can put it. Oni kan wá ṣe party. O organize the party. Wọ́n serve oúnjẹ fáwọn èèyàn. Àwọn èèyàn wá kú rẹpẹtẹ. Wọ́n á gbé ìwọ̀ tó sóúnjẹ. Wọ́n wá gbẹ́ni tó ṣe party náà. Pé báwo ló ṣe jẹ́. À ń sọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké tí wọ́n kú. Èèyàn ló ní kán máa bọ̀ tí wọ́n bá pè wọ́n wọn ní wá. Ilé wọn náà máa jókòó sí. If anybody did not ask them to come, they don't send invitation. Bí ṣe wà yìí, tí n bá pèrò. Ìgbà tá máa ṣe kíní tá jọ ṣe níbí yìí, project tá ṣe, I can as well announce it on my page. With the little number tí mo ní as followers, I can tell people on my page, I want to do giveaway. Oh, this is the venue. Come and meet us there. I know what is going to come out of it. People were asking me, where's the venue? I said, no, I'm not announcing the venue on social media. I said, there is a way we are going to go about it. I said, don't worry. Okay, somebody said, I am addressing this based on my portfolio as a legal officer of the Lagos State Judiciary. The publicity of the program went viral based on the announcement of Hamzat Oriyomi, who is a public figure, and whose judgment is trusted. Public figures must take caution when their images are used to market events or products.
He ought to liaise with the ministry that authorized Naomi to hold the program and ensure on terms and conditions are met. This is my humble submission. You are right, sir. Sir or ma, you are right. That, you know, I have said that Oriyomi saying, okay, they want to do program for 5,000 people was where he got it wrong a little bit. You understand? The second mistake he made was actually going for that program. He was not supposed to be there. It's like somebody bring advertisement to CNN and say, we want to do this, we want to do that. All that he needed to do was to ask questions. Is there going to be security? How do you plan to do it? What do you want to do? How do you want to do it? Which I think Oriyomi did in that video that I watched. I saw the video. Somebody sent it to me and I took my time. I saw them asking questions. Okay? He asked all those questions. But my own something is that he shouldn't have found himself in that venue. Maybe he did not, if he did not go for that venue, that thing, they won't arrest him. His announcement is not the big deal. It's for him being in that place at that time. And with the way things are going, Fola Naija, see you. Mercy, how are you? With the way things are going, I want to believe, for Oriyomi's case, I think there is more to it. I think there is more. But as we are watching, this is Nigeria. Gbogbo ẹ̀yin follower Naomi. Gbogbo ẹ̀yin supporters Naomi. Ẹ lọ fọkàn balẹ̀. Naija la wà. Naija la wà. Sirun kirun tó máa ṣẹlẹ̀. Yebi Naija ni. Ẹ jẹ́ ká jọ máa wò. Wọ́n náà ti gbé Anambra náà. Ti Abuja. Mo yin wá news ti amna ti Abuja pé ṣé wọ́n gbé ẹni yẹn náà. Mi ti rí ta Abuja, but wọ́n ti gbé pastor tó ṣe ti Abuja, wọ́n ti arrest yẹn náà. So ẹ lọ fọkàn balẹ̀. Eléyìí ni test run. Ẹ sọ wípé stampede ò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ rántí wípé ọmọdé ni àwọn eléyìí. Ibi tó ti ká èmi lára nìyẹn. Àwọn ọjọ́ ọ̀la àwọn kan ló lọ yẹn. Ọmọdé, yes, wọ́n bí wọn sínú ìṣẹ́, but wọn ò gbàdúrà. Àwọn kan náà ní kàn bí àwọn sínú ìṣẹ́. Wọ́n dẹ̀ wá bí wọn sínú ìṣẹ́, kò mí wípé ayé àwọn ọmọ yẹn ò lè dá lọ́la. Kò mí wípé àwọn ọmọ yẹn ò lè jẹ́yàn. Ká ní kì í ṣe wípé àwọn ìyá wọn náà wọ́n gbé wọn lọ síbi tí ò yẹ kán gbé wọn lọ. Tí wọn ò bá dé extend invitation sáwọn ìyá wọn, àwọn ìyá wọn ò ní lọ síbẹ̀. Gbogbo akọ́la kúrí, gbogbo akọ́la wà sentimental, gbogbo akọ́la wà emotional. Gbogbo akọ́la wà ń fi sentiment ṣe nǹkan. Mi ò mú any of the party rí. Mi ò dẹ̀ mọ̀ wọ́n rí. Mi ò ní anything ṣe pẹ̀lú wọn. So I am doing my own on a neutral ground. Bá dẹ̀ gbé fídíò mi, kẹ́ sọ̀rọ̀ dọ̀la, mi lè dáhùn mọ́. You know why? I don't roll with riffraffs. Mo ti kọjá gbogbo yẹn. Mi ò sí ní class yẹn. I don't drag on social media. You guys are back. I am done. Wọ́n ti dé, a padà wá later. Okay, ẹ ti ready. Okay, so I can continue. Àwọn ọ̀gá mi ní kí n continue. Èmi lọ́gàá. Adunni tó lọ́gàá ni mi ò ṣàdùnní tí ò lọ́gàá. Tó máa borí sórí social media. Tó bá yẹ pé èbú ló máa bú, tó bá fẹ́ analyze ọ̀rọ̀. Tó bá bú mi ni, àwọn tó bá bú mi lórí show mi tí máa ṣe live show ni máa ń dáhùn. But any other one? Any other one? See what? See money, bring it. No. Let me see, give me. Okay. What's that? I'm letting the bags out. I'm letting the cat out of the bag. I'm letting the cat out of the bag. Ṣẹ́ra ọmọ yìí. Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Wọ́n dé o. No, he's in Stocks and Caicos. Is in what and what? Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. And you guys, please. Tí wọn ò bá invite wọn ò ní lọ síbẹ̀. Abíamọ lèmi, ẹ bá pè mí lábí àgbà. Abíamọ, ó máa look out fún ọmọ ẹlòmíì ni. Mi ò ní sọ wípé torí èèyàn kan jẹ́ favorite. Àbí torí mo jẹ́ obìnrin. Torí pé mo jẹ́ òbí. Ẹ sọ̀rọ̀ débi ọ̀rọ̀ Mohbad gan. Torí mo jẹ́ òbí lọ́rọ̀ Mohbad náà ṣe ká mi lára. Nígbà tí mo dẹ̀ rí áńgù tán gbé lọ. Wípé ọ̀rọ̀ Mohbad ó ti di nǹkan mi. Mo dẹ̀ rọra wẹ ọwọ́ mi kúrò ńbẹ̀. Pé kò ń sọ̀rọ̀ justice mọ́. Èmi kẹ̀. Mo dẹ̀ rọra wẹ ọwọ́ mi. Mo dẹ̀ rọra yọ kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, torí mo jẹ́ abíamọ ni. Ìlú tí nǹkan bá ti ń wọ́ọ̀kì. Ìwọ tó ń sọ̀rọ̀, Amẹ́ríkà ló ń gbé. Ṣé sentiment tó ọ̀rọ̀ Ọlọ́run ní Amẹ́ríkà? Emotions ṣó tó ọ̀rọ̀ Ọlọ́run Amẹ́ríkà? Tí wọ́n bá tó bá mọ̀yàn rí,
ẹjọ́ nítorí Ọlọ́run ṣé wọ́n fi ń ṣe Amẹ́ríkà Nàìjíríà tó jẹ́ ni tí ò bá ń ṣe Nàìjíríà kò kàn wá a máa bó ṣe ń ṣẹlẹ̀ ni àádẹ́ máa sọ update nǹkan báyìí ni ọlọ́pàá tún ti ṣe nǹkan báyìí ni ìjọba ṣe nílùú tí nǹkan ti ń work ni ọ̀rọ̀ Mohbad náà tẹ́ mú mọ́rọ̀ nílùú tí nǹkan ti ń work ọlọ́pàá máa ń kó everybody ni ẹni mo sọ pé opó ni mí bẹ́ẹ̀ ni ìgbà tọkọ mi kú mo kọ statement despite the fact wípé medical record ó sọ nǹkan tó pa wọ́n ṣe autopsy wọ́n ṣe medical record because it was too sudden ó sùn ní kò jí wọ́n ṣe autopsy wọ́n dẹ̀ rí cause of death ni mo ṣe lè yan fandafanda lẹ́ni tí wọ́n bá find mi culpable wàláì wọ́n ti tì mí lẹ́wọ̀n ti pẹ́ but wọ́n rí wípé kíní ló mú lọ wọ́n dẹ̀ rí reason èèyàn bá kú in a circumstances tí ò normal ọlọ́pàá máa ń kó everybody ni tó ní kálukú á lọ kẹ́wọ́ sẹ́yìn ṣàlàyé but because it is Nigeria so if there is anybody tó yẹ kó gbé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí I think there is more to Oriyomi Hamzat's arrest. There is more to Oriyomi's Hamzat's arrest. Thank you, area girl. God bless you, Yami. There is more to Oriyomi's arrest. Principal, tó fàyèlẹ̀. Oriyomi lè wá jẹ́ kíní to the case. Accessory pé kó ṣàlàyé bó ṣe jẹ́. Mo ti block wọn. Èmi tí mo èrò ti pọ̀ jù lórí show already, lórí page already 360 almost 370. Ojoojúmọ́ ni mo ń block. Èmi èèyàn tó ní pé 5,000 wọ́n máa bọ̀ tí ó provide why ìtàn lọ announce kíní yẹn nírú Ìbàdàn 4 places ẹ̀mí àwọn ọmọ yẹn ti lọ kò sẹ́ni tó lè rí wọn mọ́ láyé 5,000 ní ibi tari nílùú tó jẹ́ wípé kan tó ṣe he lady kan máa ń ṣe charity lórí page ẹ̀ ó ní ó sọ ó kọ write up yẹn ó ní tí àwọn èèyàn ò bá mọ charity ṣe kán yé ṣe only because ore man DB, which is true. Only because only there was a day òun fẹ́ pín bread. Only bread lòun fẹ́ pín fáwọn ọmọdé. Only wọ́n dẹ̀ mú ọkọ kékèké wọ́n tin tọ̀ wọ́n síta. Only kóhun tó ṣe pẹ́rẹ́ èrò ti pọ̀. Only instantly òun dẹ̀ rọra ti mọ́tò òun dẹ̀ gbé bread òun lọ. Ó ná bẹ òun tí òun sọ pé rọ́ ẹ má kó bá òun. Ó lóun ò mọ̀ pé irú nǹkan báyìí lè ṣẹlẹ̀. Ó lóun kàn wò nípa ẹ máa kó bọ̀ òun nígbà tí ṣe rí ibi tí Oriyomi ti máa kó bá rẹ̀ òun ni wípé Oriyomi fún rẹ̀ tún confirm ó látàná làwọn èrò ti pọ̀ ibi tó bá ti cancel kíní yẹn nìyẹn pé kí ló dé èrò yìí ti pọ̀ jù Oriyomi is not the event planner o Oriyomi kọ́ ló wà ló ṣe event planner o Oriyomi bá wọn broadcast media ló ṣe fún wọn òun kọ́ ni event planner ẹ kọ́ lélẹ́ if anybody tó bá fẹ́ ṣe charity ní ṣoore dáràn. But ore man DB intention could they overrule negligence for intelligent people. Intentions will never overrule negligence. Intentions will never overrule the mistake in a normal country. Wọn kì í sọ pé àníyàn mi lélẹ́yìí dáadáa mà ni mo fẹ́ ṣe. Wọn kì í ṣe. Wọn kì í sọ bẹ́ẹ̀. Nílùú tí nǹkan ti ń work ẹjọ́ torí Ọlọ́run ànúmà ni mo fẹ́ ṣe mi ìmà mọ́mọ́ mi ò mọ́mọ́ òde bí òfin nílùú tí nǹkan ti ń work òun làwọn òlú gidi ṣe ń rí nǹkan tó òun náà fi rí nǹkan tó mi ò mọ́mọ́ oore ni mo fẹ́ ṣe. Somebody said I think Oriyomi is arrested because if that is the reason it is wrong. Wọ́n lè sọ yí pé torí CNN ní announce nǹkan kan lọ fọlọ́pàá gbé CNN now. Torí Yomi yẹn ni ò tí really yé mi pé ṣé tó rán ba ní venue ṣé tó rán sọ̀rọ̀ I don't understand. I really want to know why Oriyomi is arrested. Ṣé tó rán sọ̀rọ̀ ni? He's the only one tí mo feel fún. He's the only one. The mistake tó tún ṣe like I told Dúpẹ́ Sisi Dúpẹ́ mo ní mistake tí Oriyomi ṣe is coming out to talk. Wípé àtàná náà ti sùn síbẹ̀ wọ́n ju ọmọ he shouldn't have come out at that time. Ọ̀rọ̀ yìí dẹ̀ ti tún die down díẹ̀ kí ìyá Naomi tó tún jáde lánàá kó tó tún máa sunkún pé ọ̀kan ṣoṣo ọmọ ọ̀gá
àwọn ọmọ tọ́mọ wọn kún kọ́ngbà tó bá lọ́mọ tiẹ̀ gan ọmọ ọ̀gá ṣó ti jáde ṣé ìyá yẹn gan ti ṣẹ̀ṣẹ̀ abiyamọ pé ẹ gbà mí àánú lọmọ mi ṣe o ẹjọ́ ẹ ṣàánú mi o àkóbá leléyìí o kí ìyá yẹn wá gbé rẹ̀ kó lọ sí Ìbàdàn wọn ò lè mú yẹ ìnà wọn ò lè mú yẹ òun kọ́ ló ṣẹ̀ kí ló dé tí ìyá yẹn náà kò kọ́kọ́ tiẹ̀ ṣe gbogbo fídíò tó ṣe lánàá yẹn kí ló dé tí ò ṣerú fídíò. Victims kó jẹ́ bí abiyamọ wọ́n bẹ̀rẹ̀ ní o kí ló dé tí ò ṣe fídíò fún àwọn tí ọmọ 35 kú lọ́wọ́ wọn kó ṣe fídíò fún wọn kó sunkún pé ìkúnlẹ̀ abiyamọ o ẹ gbà mí àánú lọmọ mi fẹ́ ṣe irú kí la rí yìí o gbogbo ẹ̀yin abiyamọ tí nǹkan ṣẹlẹ̀ sí ẹ má bínú o ìkúnlẹ̀ abiyamọ o kí ló dé tí ìyá ọmọ yẹn ò ṣe ó wá rí i pé wọ́n mú ọmọ òun wọn ò release ọmọ òun ó wá fò bọ́ta ó wá ní àkóbá leléyìí o is from the top is from kinní kan sympathy empathy wo nìyá yẹn ṣe fáwọn ọmọ yẹn wọn ò lè fọlọ́pàá mọ́ òun náà ìwà tó ń gan bá wù ó lè help kọ́ má gbé ọmọ ẹ̀ bó bá ṣe sọ̀rọ̀ sí and all that kò sọ nǹkan kan ó ṣẹ̀ṣẹ̀ wá jáde lánàá how many days after over a week táwọn ọmọ kú àbí going to a week ni kí náà bọ́ta fún ní àwọn gogo náà tún steer gbogbo controversy tó tún lọ lórí social media lórí ọ̀rọ̀ yẹn sìn tó lọ́rọ̀ yẹn ti ń die down oníkálùkù tí ń wo ọlọ́pàá wípé ń bọ̀ lọ́lọ́pàá ń bá ọ̀rọ̀ lọ oníkálùkù tí ń wo government wípé ń bọ̀ náà ń bá ọ̀rọ̀ lọ story yẹn ti die down àwọn èèyàn celebration birthday nǹkan kan làwọn èèyàn Christmas làwọn èèyàn ń ṣe kò sí ẹni tó tiẹ̀ rí lè ro gbogbo ọbẹ̀ yẹn mọ́ ọ̀ǹtí tíyà yẹn tún bọ́ta. láriwo yẹn tún bẹ̀rẹ̀ lánàá nígbà táwọn sọ pé ọmọ tí wọn kọ́kọ́ ṣoṣo ọ̀gá ọmọ táwọn yẹn náà wá ń kọ́ ọmọ ò kéré lọ́wọ́ anybody ọmọ lọmọ ń jẹ́ kò sí bá ṣe kúṣẹ́ tó ọmọ ni ọmọ ń jẹ́ lọ́wọ́ gbogbo òbí ọmọ lọmọ ń jẹ́ lọ́wọ́ gbogbo òbí. wọn ò ná máa pọ ọmọ yín wọ́n yìí ń ṣe kéèsì ni ibi yìí èwe mo rí gbogbo yín kan tẹ́ mo ráwọn kan nú àwọn tẹ́ ń sunkún kiri Adunni you will experience jail bí bá ṣe nǹkan jail kan fi mí sí jail America ò kan jail kún kankan. They have arrested Adekunle, they have arrested the principal too. That principal is culpable in this case. Principal yẹn náà ò gbọ́dọ̀ lọ lọ́fẹ̀ẹ́ ó gbọ́dọ̀ jẹ̀yà ẹ̀ because it's part of the problem. wọ́n ti máa ń sọ fún àwọn principal yẹn kan yẹ fi school sílẹ̀ fún public event wọn ò ní gbọ́ ó lè tán fi school jà kò ní jẹ́ kán ṣe the right thing. ó lè tí wọ́n fi school jà kò ní jẹ́ kán ṣe the right thing. àwọn principal yẹn à ń sọ̀rọ̀ àwọn ọmọ ọlọ́mọ tó kú ẹ̀ ń fi sentiment bò because èèyàn kan jẹ́ favourite yín kí ló kàn mí pẹ̀lú gbogbo yẹn ṣé mo mọ gbogbo yín rí ni èmi ò mọ gbogbo yín rí mi ò gbọ́ pa mi ò gbọ́ pò náà mi ò mọ gbogbo yín rí náà ẹ bá bú mi ẹ dákẹ́ ẹ máa bú mi ebú òsọ àwọn tẹ bú lánàá dà wọ́n kú ni ẹ dẹ̀ máa sọ màá fẹ́ bú ẹ pa lórí social media yìí màá fẹ́ lù ẹ pa tó bá rí mi ò lè fọwọ́ kàn mí ni màá fẹ́ bú ẹ pa ṣòro mi àti ẹ lórí social media yìí mo á drag ẹ lẹ́yìn yẹn wá ń kọ́ mo béèrè drag yẹn ó máa ní kí n má rówó lé san drag yẹn máa ní kí n má jẹun kí n má lọ bí iṣẹ́ mi kí n má jẹyàn mọ́ èèyàn tí ń jẹ́ kí n tó mú ẹ̀ bẹ́ẹ̀ bá dẹ̀ ni mi ò jẹyàn ní level tí mo wà mo ní contentment èmi ò jalè mi ò rẹ̀ fo ayé aláyé débi tí mo dé lénìí tẹ́ bá dẹ̀ ni mò ń sọ̀rọ̀ pastor mo rí ṣẹ́gẹ̀ lọ́dọ̀ pastor mo ṣe ń sọ̀rọ̀ wọn ẹ lọ bá gbogbo àwọn tó ń sọ̀rọ̀ pastor kẹ́ lọ dì wọ́n mú ẹ lọ bá àwọn international community bloggers tó ń sọ̀rọ̀ pastors náà wọ́n kún orí social media wọ́n kún orí YouTube ẹ lọ flag page wọn kẹ́ ní kíkọ́ má sọ̀rọ̀ wọn ẹ kàn fi wí pé ẹ kàn lè control àwọn èèyàn tó bá sọ fún yín pé an average Nigeria bully ni yín at this my age lẹ fẹ́ control mi age tí mo dé yìí lẹ fẹ́ control mi kí má sọ nǹkan tó wù mí kì í ṣe rí nǹkan ni mo ṣe sọ yẹn. The children that died are children of people. They are children. Okay, you say you've written about Oriyomi involvement about 3 times now. Olabisi. Okay, let me see your comments. Maybe I missed it. Let me scroll down and see.
or you click a like to it, bóyá jáde padà. Okay, Oriyomi secure. I saw one of your comments now. Oriyomi secure the venue. And he's always used it for programs and had it booked all year round. But his approval lapsed in November, and there is a letter evidence where the principal is struggling Oriyomi to get a new approval from the ministry. There is also the receipt of the code to generate PIN. You guys are ready? Yes. Okay. Yes. There is also the receipt of the code to generate PIN for the payments given to Oriyomi by the Ministry of Education. The principal is innocent. Báwo no ṣe wá ní access síbẹ̀? Ṣé rí báyìí pé kíní máa rú nǹkan jáde gan. Ṣé rí pé máa rú nǹkan jáde. Let me pin down your comments. Aṣíwájú, you have to seek approval before you use public space. I have had to be turned down. Láti ṣe àwọn nǹkan kan tó ní no, it is not allowed. Maybe in Ibadan, in Lagos State, you don't just use their spaces, public spaces. Bẹ́ẹ̀ yẹn. They've arrested the person in the Abuja case. Want to arrest it Abuja. See, Anna and Brian, I'm still looking for that. But mo ti rí Abuja want to be bishop yẹn. That bishop, I think I did update. Ṣé rí pé kíní ìmàrú nǹkan mi jáde. Anyway, I have to go. I know they need approval. I have to go. The principal is innocent. Time will tell. I'm sure they will do proper investigation to see how innocent he is. Báwo no ṣe ní key or access sínú school compound tó bá wà innocent. Somebody said wípé kò yẹ kán lọ bẹ̀. So many things yìí máa tún jáde ńgbà yẹn. Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Bó bá ṣe ń jáde àwọn máa analyze ẹ̀ lórí page wa yìí without sentiments, without being biased. Analyzing it the way to get wípé tí ìjọba orí ìjọba wa go bá pé to do the right thing, àwa sọ the right thing. Because a mọ̀ pé ìjọba ta ni wọ́n useless. Ààrẹ náà ló gbé wa débi tá dé yìí. Tá bá ní ìjọba gidi ni, àwọn ló yẹ kó wà in charge welfare. But bó ṣe ń ṣe welfare tó nílùú yìí, Philip, my darling brother, mo yìí máa kí yín, bó ṣe ń ṣe welfare tó nílùú yìí, wọ́n yìí ń ṣe give away. Wọ́n yìí ń ṣe give away. Give away ò lè tán láyé because we we'll always have the poor in our midst forever. Bó ṣe wà látètè kan ṣe nìyẹn, ó dẹ̀ máa bẹ títí láyé. So kò sí nǹkan tá fẹ́ ṣe sí yẹn. All right, guys, I will see you later. I'll ríra later. Charles, I will. Sorry. It's because of this particular issue. That's why I'm using Yoruba. Apologies for that. D. Williams, Èmi ò sọ̀rọ̀ bóyá wọ́n ju ọmọ, bóyá wọ́n jump. I said, where is the evidence of where they are throwing children? That is needed. Kán lè arrest àwọn parents tó ju ọmọ. Wọ́n ní láti gbé àwọn parents tó ju ọmọ wọn yẹn náà. All right. Wọ́n ní láti gbé wọn. My name is Aunty Adunni. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drivetv. Olólùfẹ́ Drivetv àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola ẹ máa wo Drivetv. Keep watching Drivetv. My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drivetv. What drive ẹ̀wọ̀ ní ògo ẹ̀? What drive ẹ̀wọ̀ fulfilment? What drive ẹ̀wọ̀ bí tó bá lọ? Ó ní iṣẹ́ rẹ̀. Ibi ni kò máa wò Drivetv. Thank you. Chloe. Drivetv, driving you around the world.